Olorun gba wa ebide Ijọba orilede yi ti subu o lo sinu iparun Olorun gba wa o Ebide ebi npo mo Nigeria ti letoko Olorun gba wa lowo Bola Tinubu Ahmed Bola Tinubu leti lagbari eti to ti di ni Aditi ni Bola Tinubu tin dari ijọba imoran owo leti Gbogbo awon olori buruku aye lo ko sinu ijọba re ti won jo nse Nesin Wike to fi se minister Abuja ogogoro mimu ni ise ti e lo office e tun wa papi o ti Bola Tinubu fi se senate president iyen tun create first lady office fun yawo e iyen yawo senate president won fe na 1.7 billion naira lati establish office first lady fun yawo senate president owo ti won ba fi se o je 1.7 billion naira gbogbo awon honorables ti won lejo niwaju EFCC pelu ICPC pe won ko million je nigba ti won se gomina nipinle won ni won wa di rep ti won di senator ti won di minister ni joba Bola Tinubu gbogbo honorables ti soju wa ni house of rep House of Senate criminal ni gbogbo won igba to se pe Bola Tinubu fun rara re criminal ni asoro ki ti won wi yen itumo re ni pe o le lo mese o le to lori apata ni je asoro ki yes mo wa ninu eni to campaign fun Bola Tinubu yes eyin wa ninu eni to dibo fun Bola Tinubu to fi wole yes gbogbo wa la wa je bs bi Bola Tinubu se de joba ebi wa gede ko ohun to se ni Lagos state lo convince gbogbo eyan patapata atawon ileri to se pe yo sele to hun ba wole Bola frara re lo kede ya fi bi solore Bola to fi nkorin pe Buhari lule o lule o lule se joba ti e gan o lule o lule Bola Tinubu ni yiyo subsidy lori epo koni ke bi o pa wa se bi o wa pa yin omo Nigeria se bi o wa pa wa won ni 2 trillion naira lowo subsidy ti won yo lososu o tin lo sosu mefa ti won tin yo 2 trillion naira e pe joba ki won wa sakanti fun wa o ti won ti fowo osu mefa bi 12 trillion naira o ti won fi se kini won fi se owo ti won yo lori epo ona da nile ona da loko ko so mi ko sina abo si fa mo Nigeria nile loko arinrin ajo le mokan lele eni tin gbe gboro safe eni to nlo loju ona mi fupe fupe ara oko le sun laba awana wana arina lo ni gboro omi o si ni gboro awon eyan ilu tin kan sara si joba Buhari Bola Tinubu ni bola nre se waju lo loko yin wa wa lo ni eyin lo loko yin wa wa lo ni enikan o mo won le po tun fe won a nre po ni 580 to 600 naira ebi npa wa ilu ndaru gudugudu aye dojuru ilu oro gbo won ni won tun wa fe fi kowo epo won ni yo di 1000 naira ko to do su December soju to fe ba wa kale re titi to wuro se pin sebe sebe mo ba jobo orilede yi lo re Bola Tinubu Bola Tinubu iru ijoba wo leleyi to fe mo pin gari agolo meta meta iranlowo wo ni palliative fe se fomo Nigeria lasiko yi na idile melo le fe fun ni 88000 naira lososu naira mejo mejo lososu e ti ya were ijoba ololukuru mosu abo lori buruku ni yin ni sagolo meta meta rice ni oran wa lowo kaka ki won tun refinery se kepo odeju kara o tu ni kaka ki won si border karo po ja lowo poku ori buruku ni won se wa lai opo ninu wa o le gbe toki sori ounje se bilaye Buhari an jeja odo aimoye lo ti gbe moto le ti won go kada ni popo awon ti mu bottle water o to nkan omi kan galaraye mu laye Bola Tinubu opo eyan o le se fry rice nile e ilu le laye Bola Tinubu ilu kan gogogo a
mo pe bi o ti rire ba mo ka mo dibo fun Bola Tinubu loni tawon ara ilu nko ijoba Bola Tinubu e da wa lohun ojo nlo e tete wa woro ko fi sada gbogbo ni se owo gbogbo ni so osu ni sojojo te ba si border se yen ni ka mo produce awon ohun elo ti wa ni e seto ka won oyinbo pada wa mo to moto ni bi bi won tin se lojo si eran ti ile ze Volkswagen eran ti Peugeot assembly e wo bo se saye lore eran ti ile ise Dunlop and Michelin tires UAC UTC Lenas Bata ko maye da ni Nigeria isoro ta ti ko si lataye ise usagari egbo ohun si nbe lese Nigeria titi dasiko yi egbo ada asan lo ndun gbogbo wa igba wo ni won ni amputate ese te fi pa latodun modun to si run ode o ologun dudu de togun togun ologun dudu de toko toko oka soso omo lile to odu abi ologun dudu si yin leti aya koko naki asoro loju oloro oko soja oko oselu awiwo mo se gbe emi ni Bola Tinubu emi ni dele alake emi ni gbaja bi amila emi ni ologun dudu ni ke to doju ti yoruba awa gan ba yin loruko je gbogbo yin lo le awon ausa o le awon omo ibo o le te kora yin si joba ologun dudu o foju yin ri atalata ijoba Nigeria nibo le nko wa lo eyin criminal politicians nibo le nko wa lo e wo iye ti won fi kun owo epo e wo iye ti won fi kun owo ile iwe eto eko ti subu sinu gota agbara ti n gbe won lo e lo wa won inu class ta won mo tin kawe ko saga ko si table gbogbo panu le iwe la fefe ti ka lo se bi won ti seto eko laye awon lowo re te fi lo te fi de eto eko wa di goal textbook gbowo leri e lo wo iye ti won ta big note loja opo omo to mo we to ye ko di doctor to ye ki won da dajo obi won o le sanwo ile iwe ti joba n bere lowo lowo omo to le kose n kose eyi to lo n gbo kada a le so ye won aimoye to n fese gba titi kiri orilede teto eko oba ti loju dadan ni ki won wa lero eyin igba to se pe opo ninu awon honorable fake certificate ni won ko finec ile iwe ti won o lo ni won lo certificate e lowo lowo aimoye senator aimoye rep ti o le so yinbo to correct e wo le aye wa seru won ni won fe moye eko asiri won kuku ntu die die lowo lowo asiri won tin tu were were e je ka lo dele wo sana wo awon olori buruku honorable won lo ngogun won lo nfowo wa toju ara won nilu oyinbo beke tori pe hospital ti won ko fa wa mekunu ni bi ko sa bere ko sogun abajo lo je ka iso pa awon eyan were were ero wa ni pe joba yoruba ni o le tu nigeria se aro wi pe yoruba logbon agbon ju gbogbo eya ti nbe ni nigeria yoruba lo le se awa lokan emi lokan Bola Tinubu lokan okede ti kan yin pa e wa woju igbani lasa a mo pe be ti sere aba ti dibo bi aba ti ditatiku ologun dudu o so ta yin o ologun dudu o si so re yin o pe ti mo ti so pe joba to ba toju ara ilu le mi ba se be ba yi pada loni te se ntara ilu nfe ologun dudu o ti yin leyin ma foro rere nipa yin to awon eyan ilu leti be ba fe ka gba ti yin ka wa leyin yin e taye se ojo ni mi ologun dudu obe nikan sota aye lo nbinu si yin Bola Tinubu e lo re se tutu agba ti won ba bi lere wi pe ta lo korin ewi sinu awo emi ni okan soso omo lile to odu abi ologun dudu irun mole ti lebiri koko number mi re 08054795965 08054795965